Sunday go kwa duwa ma de ye ma se bi woni uwe o enikan bi egba gbejo lori re ni o kwa duwa kwa duwa ku ye duwa ku wa ziye o kwa yeye ori ka odun ori ade muru sodun eyi po se temi si ilagbaro olohun oba o gbo bi olugbogbo ti gbo ogbo bi olugbogbo ti gbo ogbo bi agbaka agbaka to gbo to fomo owu sode izomu ni omo owu gbo titi omo owu dokini aji ndi omo je ara re o ma le lagbaro olohun oba igbo o sa owo baba dami se bi woni ikezi ododun la rorugbo ododun la rawusa ododun la romo bi lori ate aseyisa monu odun ayo lo si ma se ilagbaro olohun oba sunday igbo o sa owo baba dami se bi woni ikezi jagula bi okun ori ogun won le bo jagula bi lara waju aseyisa monu odun ayo lo si ma se apa ota oni kawo lagbara olodu umare iwoba iwaju iwaju lo pe bi ti irezi iwaju iwaju lo o ma lo omo oni ku mo oloju iwa na oni bo so onu lowo awon omo olohun won ba oni jo kanju kulaye igbo sa owo baba dami se bi woni ikezi efe mo ma yo ba tata omo wa labe okuta loni ma ki opo ojo ibi ni po so pore laye ninu alafia ara pe ko ni pa o ni ma nira laye to wa olohun won ba oni jo kanju kulaye efe mo ma won labe okuta oni ma pe asaju bi rure so won laye oni ma powo ori omo po ozini olare omo po ozini arisi kiri omo po ozini omo oni ku mo loju iwa na oni bo so onu lowo awon omo olohun won ba oni jo kanju kulaye igbo sa sunday omo adeye ma se bi woni ikezi loni won gbali awon baba re lo igbo oni sile awon baba oju bi olomo igbo omo ni omo alagba odo ni omo alapete oju omi gegele lodo iseya ninu ile awon baba re ni eyin lomo okuta meta ode igbo okan ko mi lese lalo okan ko mi lese labo okan ni gba won omo na gbo ki mo wa gbo wa se nile baba oju bi olomo omo alabere meta ode aye okan kan okan te okan to ku lawon baba yin fi ranso ninu ile awon baba oju bi olomo ni ẹsìn òbí méjì nígbò owó ma rẹ ẹsìn òbá bí méjì àbáfi kan bọ ìsọyà àbáfi kan bọ kóze ní nínú ilé bàbá dóbi ọlọmọ ìgbò owó ma rí ọmọ alágbà dòde lónìí mo rí bá lọdọ bàbá dóbi ọlọmọ sunday igbó sa ọmọ adéyẹ ma ṣe bí wọn ní kézì àṣeyísà mọdún ọdún ayọ ló sì ma ṣe ìlágbára olóhùn ọba bí ó bá pín ta ní ìkéwì ìlàtẹ kan orí adìyẹ àlá nílò orúkọ tèmi jẹ.